We welcome the arrival of His Excellency. Akoko ni pe e ba mi se asafulai meta oya astaghfirullah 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 mo fi toro aforiji lodo olohun nibi mo ba gba se nipase wi pe awon wi be se be afam benjoko mo wa dogbo yo won le kere kin sare tu da seneto lohun won ka kese tori pa won ni won bi mi sugbon ni fin ni masha allah e ma so ko da mi lebi leri e mo dara mi lebi masha allah loje lo gbe aforiji lodo olohun baba oja de da le lokun lo fa eleyi ni o masha allah in to yiri fi o in to yi fi le ki ma jaga ki o masha allah mi de fe ki baba ma soro lowo to wa so pe mi o si joko mo mu senator lo ko lori oko rin yen sa mo kan bi se ri mo je ni o so ma ne fi opportunity time yen goke pelu senator ko re le ma soro to wa so pe mo nbe ni kan soro bi kan mi o to be o abe ki senator Olamilekan Solomon Adeola Yayi go give him back ni pa se masalasi ya ti pa ebun ta fun ni masalasi mo de ye awon baba si awon agbalagba po so ba won meji to sa ton lead wa Sheikh Ajara ati Sheikh Ajani Benu Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Oki Sheikh Ajara o fi towo towo o fi ki eyin baba baba oki oke lo wa ti tara yin ki gugu awon afa lala to wa lori joko yi ati gugu awon jomo to wa bi losan yi oki tile tile o de ki ipe aporire yi ta nse leni fun omo wa fun egbon wa fun aburo wa Sheikh ami olorun mo dupe tori wipe nigbati won pe ni wipe emi ni alaga program bi gbogbo kan ni mo n dogbo yole sugbon fun dileji pataki oni mi o le yele ile ire ti mo fi gba lati di alaga ọdọ eni ikini ninu e Sheikh ami olorun o je eyan to sumo mi pekipeki eyan ti mo de nife si ni won ri mi won ri mi adura ni rai gbogbo nkan to ba de ti jomo yayi e ma ri won be ni won ri mi won ri mi won gba lati se ni nigba to wa ni won si ilé ọlọ́run léyìn àárọ̀ yìí ni mo dé láti Abuja mo ní torí wípé mo gbọ́dọ̀ wà níbi mo gbọ́dọ̀ darapọ̀ mọ́ yín
nígbà tí mo kọ́ ń bọ̀ mọ́tò ìdíre tí mo fi gbà láti di alága ọjọ́ ìní. Ìkíní nínú ẹ̀ ṣèyí kàmí Ọlọ́run, ó jẹ́ èèyàn tó súnmọ́ mi pẹ́kípẹ́kí, èèyàn tí mo dẹ̀ nífẹ̀ẹ́ sí ni wọ́n. Wọ́n rí mi, wọn ò rí mi, àdúrà ni ràì. Gbogbo nǹkan tó bá dẹ̀ ti jọ mọ́ yáàyì, ẹ máa rí wọn bẹ̀ ni. Wọ́n rí mi, wọn ò rí mi, wọ́n gbà láti ṣe ni. Nígbà tó wá ní wọ́n ń ṣí ilé Ọlọ́run léyìn, àárọ̀ yìí ni mo dé láti Àbújá. Mo ní torí wípé mo gbọ́dọ̀ wà níbí, mo gbọ́dọ̀ darapọ̀ mọ́ yín. Nígbà tí mo kọ́ ń bọ̀, mọ́tò tí mo gbé, ó develop fault. Nígbà tá a ti dé ìdajì ọ̀run láti tàn padà mi kọ́ lọ gbé mi wá. Mo mọ̀ pé rọ́lì ṣùpá, mo gbọ́dọ̀ wà níbí ilé yìí. Mo lè dúpẹ́ fọlọ́run, mo dúpẹ́ fọlọ́run pé mo wà. Part of the history making of opening the Ayatollah Mosque and Islamic College. I am very happy to be part of you. Having said that, Dikeji Patakire, mo mọ̀ pé orí ọ̀fẹ́ rè láti pàdé àwọn èèyàn ńlá, àwọn èèyàn Ọlọ́run tó ń bọ́ Ọlọ́run sọ̀rọ̀ tọ́lọ́run dẹ̀ ń gbàdúrà àwọn lójú méjèèjì. Mo rí wípé gbogbo àǹfààní tá a bá ti rí láti lè darapọ̀ mọ́ rúdòkó báyìí, oore àti nǹkan tó tẹ̀lé, ó ju rúdòkó mi tó lè lọ darapọ̀ mọ́. Mi ò lọ márèjì, àbò lọ patí, àbò lọ bìkan ni. Nítorí mọ̀ pé léyìí, mo yẹ pé mo wá lásán, mọ̀ pé màá mú nǹkan dáadáa kúrò mẹ́ẹ̀ tó jẹ́ àdúrà. Mo dẹ̀ mọ̀ pé gbogbo èyí tẹ́ ẹ bá wí léyìí gẹ́gẹ́ bí àdúrà, Ọlọ́run àfọlọ́lé àṣẹ, Ọlọ́run á gbà bẹ́ẹ̀, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀. Agbára Ọlọ́run, mo sọ fún brọ́dà mi, nítorí wọ́n fi nǹkan kan dá mi lọ́lá nù lé ìjọsìn. Nígbà tí mo débẹ̀, mo rí wípé mo ń ṣe nǹkan tó jẹ́ pé mo nírètí àbí mo expect. There was surprise to see that my name was written in black and white. Wọ́n dẹ̀ name after me. Mo dẹ̀ dúpẹ́ fọlọ́run nítorí pé ilé ìtẹ̀ṣe ìkójọ mi lójú. Mo dẹ̀ wá fi ń sọ fún yín pé inú dáadáa tọ́lọ́run máa ṣe ilé ìlú kéré dùnú ẹ̀. Ilé ìlú kéré dùnú ẹ̀. Kò jẹ́ pé bóyá abẹ́ ṣe nǹkan níbẹ̀, ó ti parí, ó ti yanjú. Kò ṣe pé nǹkan kan bá ṣe lé àlékún ni. A dẹ̀ máa ṣe nítorí ṣe ìkàmí Ọlọ́run èèyàn mi ni. Èyí tí mo dẹ̀ bá ń ṣe lé nìyí, kò ṣe nítorí èèyàn kan tó torí pé ìfẹ́ tí mo ní sí wọn ni. Lágbára Ọlọ́run, ìfẹ́ náà dẹ̀ ní kú. Èyí tẹ̀yìn náà ní sí mi kò ní kú. Nítorí pé kí n tó tiẹ̀ di pé mo ní mo tiẹ̀ wá sókun state àbí mo wá láti wá sí ìkọ̀kọ̀ lèmi àti Aláàjì àṣẹ ìkàmí Ọlọ́run ti wà. So wípé mo dé yìí, mo dé ni. Mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run ní dójú ti gbogbo wa. Ọlọ́run ní fi wálẹ̀. Ọlọ́run á dójú wa. Wá kí gbogbo ẹ̀yin jọmọ́ tó wà níbí.